بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. إلينا على شرح نحو الواضح للمرحلة الثانوية. تدعي درس 100 تي مدورة مزيد ثلاثي ورباعي تسلي دي 19 محرم 1442 إجراء تسلي دي 7 سبتمبر 2020. نبي فيديو درس 99 أقولني با مجرد الفعل مثلث فعل مجرد ثلاثي أتي مجرد ورباعي ثلاثة تجي مجرد أتي ورباعي تجي مجرد نسي أقولني بفيديو إن شاء الله أما أقولني با مزيد ثلاثي في فعل ثلاثي تجي مزيد تي حرفك تي عليكم با أما حروفه يجي بينا لما أقولني با فعل تجي رباعي مزيد باكنا. اوكي فعل ثلاثي لك جوي احسن صانع عملا الصانع وسيسير دادا كرمت شعوبنا بغيئة اوان امالو وقصف اللي اوان تبقى ننوا بلونا بك ومالو فعني تبقى عظيم الشعن wati to man lu fele to ba se pe mo barrezu fi fanihi aw ilmi ele to ba lamilaka ti o ba gberugba gberuki abi to ba ha ni bi imare abi ni lain to ba wa so awon o ma lu won pa awon to ga ninu won le pasapali won hasab sayyid al qadi eleri o se siro ise omodore. Okay, taba obolo un ahsana, so la fini, ipilere ni pe hasuna. So, mon wasa li kon harfu kan, one ni amza, owa kulati bi hasuna, losi bi ahsana. Yagabe ni ni karuma, mwenbe wasa li kon tedaifu ro, owa di iste di karuma, o di karuma. Yagabe ni ni hasaba, wasa li kon alif kodi hasaba. Boya gbo mi dada so harfu kan lo le kun gba won yen ta ba wa package apeju elekeji insarafna ila a'malina allo si bi sewa ishtamala alkitab ala fawaid tirai okko polopo afani sinu isfarru wajibul mudni oju elese opa intabaru talabatu fil adwi aw ma keko won si fa yesi igban won compete ni bi sisari as if igba yo ba ya kame o ha mi le lo ka wa binu so taqaddama fannu tayaran ba ti ma fo as if ma bi awon planes mi se ma fo idagba soke o ti ba fannu yen. Okay ta ba wo fa'ilu insarafa ishtamala isfarra tabara taqaddama ari pe sulathina lawana ama harfu meji ti gbe kun ninu won wa de ko ma si in bi sorofa alifa ti nono lo le ku ipele re ni pe sorofa ibele keji alifa ti ta ipele re ni pe shamala o di shtamala eleke ta sofro o di isfaro alif ati abikani hamza hamza tu wasl ati ro ya won shadda won do afaro e won so meji so tabaro so in to le kun be ohun na ni ta ati alif wasalikun so nibi taqaddama wasalikun ta ati tede ifu dal so awele failu ko masin wa ko loko maro. Okay ipike ta oni awon yi to se pe harfu meta lo le kun nbe gege bi ista'lama an-nasu al-khabar awi yan won wa abiri fun iroyi won wa iroyi won wa lati ma iroyi إحلاو للعنب grapes أدون إجلاو ذا الحصان أسن أساري إخضار الزرع يروبين أو جنتو green so أوان إليه كمي تاني أولي بيرو لابي جوي استعلم نسين إبلي رجاني بي عالما سلاثيني موافين كمي تاكم وانين ألف أتي سين أتي تا جاني بي استغفارو غفارو موافي ألف أتي سين أتي تا عرف متاني وليكن بيت وإن إذا رجعت للأصل الثلاثي لكل فعل من الأفعال السابقة
wọ́n ní tàbá sẹ́rí sí ilé ṣùgbọ́n sí gbogbo àwọn fílù tàà dákọ̀ síwájú yìí àròfta ní àdìlà fàálẹ̀ sí ìdàlẹ̀ àhárfún àwọn àkùtà hárí pé àwọn àfàálù yìí wọ́n ti sàlékún àwọn hárífù kan àbí tó ju hárífù kan lọ wọ́n ti fi sàlékún lérí àwọn fílù ṣùgbọ́n yìí وزيادة الكلمة إما بتضعيف حرف أصلي فيها وإما بإضافة حرف أو أكثر من حروف الزيادة لأصولها. So when عليكم توما سي كيكا زكبي يوم مو أما عليكم يوافو مرانيا وتي وانو دي لاربا كالي ريد ميدين يوكا مي توبا وين بني وان يوي توما أما تواق بني ريد ميدين توتي وان لئي بامي من بي تضعيف حرف أصلي فيها nígbà mi àrùfù ìpìlẹ̀ wọ́n máa dọ̀ áfà rẹ̀ gẹ́gẹ́ bí kárùmà nísìn ṣùláfì rẹ̀ onírọ̀ tẹ́lẹ̀ gbà wọ́n fẹ́ ṣe àlékún àrùfù rẹ̀ wọ́n á dọ̀ áfà rọ̀ ẹ̀ ó wá di wọ́n kàrà rẹ̀ lẹ́ẹ̀mejì instead kárùmà ó wá di kárùmà wà ìmọ̀ bí ìdọ́fà ti àrùfù ìgbà mi sì ń bẹ wọ́n ṣàlékún àrùfù kan ni gẹ́gẹ́ bí hasuna tó di wọ́n ṣàlékún hamzatul qati tó di ahsana aw akthar min huruf ziyadati aw akthar àbí gba mi sí ibẹ̀ tó ṣe pé kìí sáréfù kan ni wọ́n fi lékún ó lè jẹ́ méjì ó lè jẹ́ mẹ́ta min hurufi ziyadati la usuliha tó ṣe pé wọ́n mú nínú àwọn hurufi ziyada tí wọ́n fi kún àwọn ìpìlẹ̀ àwọn fáìlì yìí wà á kí wá ní hurufi ziyada náà hurufi ziyada ti jùmọ̀ àti fi kẹ́lẹ́mà ti sàálìtò mọ́ ní ha so gbólóhùn sàálìtò mọ́ ní ha òun ni gbogbo hurufi ziyada ló wà mẹ́ sí wọ́n máa fi ṣe ziyada gẹ́gẹ́ bí ọgọ́fọ́rọ́ ìsítáwófọ́rọ́ so wọ́n ṣàlékún sí níbẹ̀ gẹ́gẹ́ bí hamza náà gẹ́gẹ́ hamza níbi sàálìtùmù ní agẹ́gẹ́ bí hasuna ahsana kharaja akhraja dakhala adkhala àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so àwọn hurufu ziyada òun náà ní sàálìtùmù ní a wà ìdá nàzọ́rìtà ìlà tó ìfà tí ó ìlà mínà àmfìlà wọ́n ní tàbá wò ìpín àkọ́kọ́ níbi àwọn àpèjúwe tá a dákọ̀ yìí رأيت أن أفعال الثلاثية تزيد عليه حرف واحد والهمزة عارف بوصل لكم حرف كان نبي هنا الهمزة نبي أحسن ماش توصل لكم إيتو تلي تضعيف جيجا بي كرم إيتو تتلي وصل لكم ألف جيجا بي حاسبة ولا يخرج الثلاثي المزيد عليه حرف عن صورة من هذه الصور الثلاثة wọ́n ní fíìlù ṣùlásì tó bá ipá àrùfù kan la bá ṣàlékún lérí rẹ̀ o kò ní ju nǹkan mẹ́ẹ̀ta ẹ lọ nínú kó ti pé hamza àbí tẹ̀lé ìfò àbí alifu ni wọ́n ti àlékún lérí rẹ̀ nǹkan mẹ́ẹ̀ta iná ní wọ́n jẹ́ a máa fàálù tọ ìfà ti sàníyà ti fàṣùlà sí ìyà tó ń sí ìdá àlá kó lè fíìlì mi ní ha àrùfà wọ́n ní tàbá wo ìpín kejì níbi àwọn àpèjúwe ẹlẹ́ẹ̀kejì a rí pé ṣùlásì náà làwọn náà olóko mẹ́ta náà ni wọ́n àmọ́ wọ́n ṣàlékún àrùfù méjì ni so wà ìdá rọjá àtà ilẹ̀ àmújára ní kúlù fẹ́ẹ̀lì tó àrùfẹ́ àrùfẹ́ ìlú ìzá ìdè náà rẹ̀ wọ́n ní tàbá wá sí ẹ̀ lọ síbi àmújára dà wọ́n fi rí a rí pé àrùfù méjì ni wọ́n fi lékún wà lè ṣàlẹ́ ṣùlásì yìí lè máa zí di bí àrùfẹ́ ní ìlà ṣùwárẹ̀ lọ́kọ́ التي ترى في الأمثلة إلا صور الخمس أو إلا صور الخمسة التي ترى في الأمثلة so when تبعو في الثلاثي المزيد بحرفين آري بيكو أنمارو ناني مانبا واكو جبالو so أنمارو يه وناني عدتي بسي واجو so أكوكو أنا وون ليتو سبي ألف وانون نوسي عليكم ري gẹ́gẹ́ bí ìsọ̀rọ̀fà èmi ń bẹ tó ṣe pé hamza àti tá ni wọ́n ṣe àlékún lérí rẹ̀ gẹ́gẹ́ bí shamala tó di ishtamala èmi ń bẹ tó ṣe pé hamza àti tẹ̀dẹ̀ ifo ni wọ́n máa ṣàlékún níbẹ̀ èmi ń bẹ tó ṣe pé táwọ̀ àti alifo ni gẹ́gẹ́ bí tabarọ tafa ala èmi ń bẹ tó ṣe pé táwọ̀ àti tẹ̀dẹ̀ ifo ni gẹ́gẹ́ bí tafa ala gẹ́gẹ́ bí takọ̀dama so ọ̀nà márùn-ún tí àfihàn ṣùlásì tó bá yẹ pé alifu méjì wọn bá fi lékún ọ̀nà márùn-ún tí wọn gbà wọn ni ẹ wàbí tá a mú ilé àfáàlì tọ ìfà ti sáàlìsà wọn ní tá a bá ronú sí ìpín kẹlẹ kẹta tá a ń lámú anáhà ṣùlásì yà tó ń sí ìdá àríyá sẹlẹ ẹsẹ tó àhàrùfin wọn lè ṣùlásì yìí máa àṣùwárò àrùbá wọn ní tá a bá ronú sí ìpín kẹta a rí pé ṣùlásì náà làwọn náà àmárùfù mẹta ni wọn fi lékún níbẹ yẹn léyìí tó ti pé àrùfù mẹta yẹn
ìṣòláfí tí wọ́n yẹ pé rf mẹ́ta ni wọ́n ma fi lékún níbẹ̀, ọ̀nà mẹ́rin ni òun ma ń gbà wá. So, ká tó di pé a lọ síbi kọ́ ìdá, inú táàmà tó jẹ ká mọ̀ ni pé gbogbo àwọn bí wọ́n ṣe ń fi àwọn ìtumọ̀ kiní yìí lékún ni àwọn òrófò yìí bí wọ́n ṣe fi ń lékún, bẹ́ẹ̀ ni ìtumọ̀ rẹ̀ ń yàtọ̀. Lápèjúwe, kárọjà ó jáde, ákrọjà ó mu jáde, kì í pé òun gan ló fẹ́ jáde, wọ́n gbé e jáde ni. Dákọlà ó wọlé, ádíkọlà ó mú un wọlé, so ìyàtọ̀ ó ṣe pàtàkì kí àwọn ọmọ kéwu ká mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹyọ kọ̀ọ̀kan wa. So, bákan náà, níbi kọ́ídà ẹlẹ́ẹ̀kejì ni pé màsídìí sùláfí yí àlùwá ọ̀nà sàlàsà, màsídìí sùláfí ọ̀nà mẹ́ta ló fi sí. Ń bẹ nu wọn màsídìí bí hárúfin wọ̀lẹ̀ hámzà tó àbí tẹ̀lé yí àwọn àlùfẹ́, èyí tó ipá àrùfù kan ni máa lékún. Òun ni èyí tó bẹ pé èyí tí máa ń lárùfù kan tó ipá àrùfù kan ni máa fi lékún, ó lè jẹ́ hámzà àbí tẹ̀lé yí àbí àlùfẹ́, òun ni wọ́n sì ṣe àdàlẹ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun lèyí tó ipá àrùfù méjì ni, gẹ́gẹ́ bí èyí tó ipá àrùfù méjì yẹn ọ̀nà márùn-ún ni wọ́n gbà wá. Ìmí ń bẹ tó ti pé hámzà àti nọ́ọ̀nù ni, ìmí ń bẹ hámzà àti tá, ìmí ń bẹ hámzà àti tọ̀díìfì, ìmí ń bẹ táwà àti àlìfì, ìmí ń bẹ tó pé táwà tọ̀díìfì, àti mọ́ àpèjúwe gbogbo ẹ̀ wá tẹ́lẹ̀. So, ìpín ẹlẹ́ẹ̀kẹta òun ni màsídìí bíi sàlásàt àhàrùf, òun ni sèfáìlò sòláfí tó ti pé àrùfù mẹ́ta ni wọ́n fi lékún. So, ìmí ń bẹ tó pé hámzà àti sín àti tá ni gẹ́gẹ́ bí ìstágùfàrọ̀, so gẹ́gẹ́ bí ìstáàlámà. Ìmí ń bẹ tó pé hámzà àti wáwù àti tẹ̀dọ̀ífò ni gẹ́gẹ́ bí ìdíláwùwàdà. So, ìmí ń bẹ tó ti pé hámzà àti wáwù záìdà àti mọ̀dọ́ àfààní, ìmí ń bẹ tó pé hámzà àti àlìfà àti tẹ̀dọ̀ífò ni. So, lẹ́yìn náà èyí tó kàn ní màsídìí rùbá ìfìlù rùbá yìí tó ṣe pé àrùfù kan rùbá yìí tó jẹ́ mọ̀járàdà àti pé òun tẹ́lẹ̀ níbi fídíò 99. Níbi fídíò tí sín màsídìí rùbá yìí ni rùbá yìí tó ṣe pé àrùfù ìzíádà máa ń wà bí òun náà. Lápèjúwe, àpèjúwe àkọ́kọ́ tá a bá sọ̀rọ̀ lórí àwọn ewé àwọn pépàs wọ́n fọ́n ká. So, tàdáwọ̀rọ̀ sẹ́ẹ̀rù alikọ́t ni. Ìtumọ̀ rẹ̀ ni pé owó tí wọ́n ń ta òwú ó ti wá sílẹ̀. So, minus price downward. Ok. Ẹlẹ́ẹ̀kejì, àpèjúwe ẹlẹ́ẹ̀kejì, ìhìrọ́n jama tàlàmídú fífi náà ìdìmọ̀dúrọ́sà. Ìhìrọ́n jama, hárí jama ní ìpínlẹ̀ rẹ̀. So, àlékún ti wá ba Hamzat Wasli àti Nun, ó wá di ìhìrọ́n jama. So, tàbá àṣàrọ̀ náà ìpínlẹ̀ rẹ̀ ni pé bá àṣàrọ̀ tó di àrùfù kan wọ́n ṣe ziyada àrùfù ta, ó wá di tàbá àṣàrọ̀. Dáhàwárọ̀ náà wọ́n ṣe ziyada àrùfù ta, ó di tàdáwárọ̀. Ahari jama wọ́n ṣe ziyada àlìfù àti Nun, ó di ìhìrọ́n jama. Ìhìrọ́n jama máa ó kójọ tàjámà. So, àpèjúwe tó tẹ̀lé ìfòrónìkọ alimusdahimun. Àwọn tí wọ́n kójọ tí wọ́n súnjọ, so ìfòrónìkọ wọ́n fọ́nká. So, àpèjúwe tó tẹ̀lé ìṣmàálẹ̀lẹ̀ ọ̀málú fi tọ́lábi rìsíkì. Àwọn òṣìṣẹ́ wọ́n yára láti wá àrísìkì àjẹ́ àmúwọ̀n. Ìṣàárò hárísù mínẹ́lì bárdì. Hárísù ọlọ́dẹ àbí ẹni tí wọ́n fi sọ àyè kan ń gbà fún òtútù. Wọ́n ní mùjárọ́dù àfọ́àlì aláti fílàmùfílàtì. Ní tó jẹ́ mùjárọ́dù àfọ́àlì yẹn kó tó di pé àwọn àhọ́rúfù záìdà wọ́n fi kọ́ àwọn àfọ́àlì tó síwájú yìí. So, kó tó di pé wọ́n fi kun ìpìlẹ̀ wọn ni pé tàbá sárọ̀ ìpìlẹ̀ rẹ̀ ní bá sárọ̀. Tàdáhàwárọ̀ ìpìlẹ̀ rẹ̀ ni pé dáhàwárọ̀. Hárí ẹ̀hìrọ́n jama ìpìlẹ̀ rẹ̀ ni pé hárí jama. Ìfòrónì kọ̀ọ̀à ìpìlẹ̀ rẹ̀ ni pé fárí kọ̀ọ̀à. So, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ìṣmọ̀ àlà ìpìlẹ̀ rẹ̀ ni pé ṣọ́mọ̀ àlà. Ìṣọ̀ àárọ̀ ìpìlẹ̀ rẹ̀ ni pé kọ́ṣọ̀ àárọ̀. Wàhálì Yorùbá ìyá tó mú jàrọ̀ dá tó ń zí dá àlè àfìlùfà ilé ní àwàlé ní àrùfù wá hedun. Wọ́tà wọ́n níbi àpèjúwe àkọ́kọ́ àrùfù kan náà fi lékún náà ní tà. Wàlè sàlù Yorùbá ìyí mazí dá àlè àrùfù ilé àlè sọ̀rọ̀. Yorùbá ìfìlù Yorùbá yìí tó bá ṣe pé àrùfù kan náà bá fi lékún ọ̀nà kan tó máa Yorùbá yìí tó bá ṣe pé àrùfù kan náà máa fi lékún ọ̀nà kan tí máa ń gbà wá náà nìyẹn. Tà náà ni wọ́n fi kún kí jù bá wọn lọ. So, wàzídà àlàlà fún àlè ọkọ̀rọ̀ àrífàn. Àwọn Yorùbá yìí mìíràn tó yẹ pé àrùfù méjì ni wọ́n fi kún wọn.
so gẹ́gẹ́ bí ìgbà míì alif méjì tí a máa fi kún wọn gẹ́gẹ́ ọ ni hamza àti nun gẹ́gẹ́ bó ṣe wà níbi ihrán jama àti ifrán qa'a so awwal hamza wa tadif hamza àti tadif wọn sì ṣe ziyada wọn níbi ishmaala àti ikṣa'arọ wọn ni wàlẹ́ sẹ́lẹ̀ rubaiyi mazid bi harfin illa tani suratan rubai tó bá wá ṣe pé ó jẹ́ mazid bi harfin ọ̀nà méjì tí màá ń gbà wá náà ni nínú kí wọ́n so nínú kí wọ́n ṣe hamza àti ìdọ́fà hamza àti nun àbí hamza àti tadif kọ́ídà ni pé kọ́ídà lẹ́kẹta mazid rubaiyi ọ̀nà méjì ló pín sí mazid bi harfin huwa ta'u fi awwali mazid bi harfin so rubai tó ṣe pé harf kan ni wọ́n fi lékún bẹ́ẹ̀ òun náà ni harf kan ni òun náà ni ta tí wọ́n fi sí bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí báṣára tó di tàbáṣára àti dáhàwárọ̀ tó di tàdáhàwárọ̀ ẹ̀nà kejì ìran kejì nínú àwọn mazid rubai òun ni èyí tó ṣe pé harf méjì òun ni wọ́n ṣàlékún níbẹ̀ so ìgbà míì bẹ harf méjì yẹn ó sì gbà míì bẹ tí ó jẹ hamza àti nun gẹ́gẹ́ bí ihrán jama ìgbà míì sì ń bẹ tí ó jẹ hamza àti tadif gẹ́gẹ́ bí ishmaala wàllahu aalam.